Bàbá. Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà ó fọ́run ṣe bí ibùgbé, ọ̀run gbà mọ́ ó fàyè ṣàpótí tìṣẹ́, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá wo, Ọlọ́run tó tóbi, Olúwa Ọlọ́run bàbá, ẹgbẹ́ òun sókè, Ọlọ́run tó tóbi, Olúwa Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà ó fọ́run ṣe ní ibùgbé, ọ̀run gbà ó fàyè ṣàpótí tìṣẹ́, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Ayérayé nínú àwọn ọ̀rọ̀ adúpẹ́ lọ́wọ́ yín ní àkókò yìí. Everlasting God, we thank you for this moment. Adúpẹ́ lọ́wọ́ yín tó pé ẹ̀yin ní ìbẹ̀rẹ̀ sí ní òpin. We thank you because you are the beginning and the end. Ìwọ ló ní gbogbo ipá àti agbára lọ́wọ́. You hold all might and power. A fún ní gbogbo ògo, ọlá àti ìyìn àti agbára lónìí. We give you glory, honor, power, might Kò tún ní today. sí Ọlọ́run rẹ̀ lẹ́yìn yín. There will be no any other God except Nígbà you. táyọ̀ bá ní símọ́ ẹ̀yin nìkan ṣo ni Ọlọ́run. When the world is no more, you still remain Ẹ ó God. sì máa jẹ́ Ọlọ́run títí ayérayé. You continue to be everlasting Kó o God. ní forúkọ yín lókè ọ̀run. Hallelujah. Àdúgbò fún ìpàdé tá a ti bẹ̀rẹ̀. We thank you for Bá ṣe this. dé látòrí òkè. We thank you for the program we started after we descend from mountain. Adúpẹ́ lórí ọwọ́ agbára tí ẹ fi bẹ̀rẹ̀ pẹ̀lú wa lọ́dún in prayer festival. We thank you for that mighty hand you to start with us with inside this prayer festival. Adúpẹ́ fún ọwọ́ tẹ fi bẹ̀rẹ̀ lọ́dún yìí, ó jẹ́ ọwọ́ tó fi ní agbára. We thank you for the hand used to start this year, which is a mighty hand. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Our God that is full of might and power. Èní ní ọjọ́ kẹsàn-án tí ìpàdé yìí ń lọ lọ́wọ́. Today is the 9th day of this program. Adúpẹ́ fún iṣẹ́ agbára tẹ ó ṣe lónìí bákan náà. We thank you for the mighty work you're going to do here Ògo today. ni forúkọ yín lókè ọ̀run. Hallelujah. Ẹ náwó agbára lónìí. Stretch your might of Ẹ power. ṣiṣẹ́ agbára. Do the mighty work. Ẹ ṣiṣẹ́ àmàtí ẹ jẹ́ ìyanu. Let your signs and wonder appear. Ẹ tú àwọn ǹdè sílẹ̀ lónìí. Set the captive free. Gbogbo àwọn tí a dè mọ́ túbú lónìí tú wọn sílẹ̀. Those who are being in lucky prison, Ẹ release jẹ́ kí them. ọ̀run gbogbo ènìyàn kó ṣí lónìí. Heaven of everybody Kó open ní today. fún orúkọ yín lókè ọ̀run. Hallelujah. Jésù Olúwa wa. Amen. Jesus' Amen. Amen. Jesus' name. Mo kí gbogbo wa pé a tún káàbọ̀ sínú ìpàdé yìí. I welcome all of you once more for coming to Èní this ní program. ìpàdé yẹn pé ọjọ́ kẹsàn-án báyìí. Today, the program clock 9 days. Fún gbogbo àwọn tí wọn bá wa rìnrìn àjò yìí bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. For those who have not started the program with us from the beginning, Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀ sí program yìí lẹ́ẹ̀kan sí. I welcome you all to this program one more time. Àti gbogbo ẹ̀ tó ń gbọ́ mi ní òkè òkun. Òkè ògbó yín káàbọ̀ sínú And ìpàdé. those who listen to me overseas, I welcome you all. Ẹ̀yin ọmọ Ọlọ́run lónìí, Children of God, today, èní ní ọjọ́ kẹsàn-án tí prayer festival ń tẹ̀síwájú. this is the 9th day of prayer festival. Bá ṣe máa ń ṣe lọ́dọọdún lélẹ́yìí. That's why we do it annually. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, ó pé ọdún mẹ́jọ lọ́dún yìí. Program yìí. this program clock 8 years this year. A lè dúpẹ́ lọ́wọ́ náà fún iṣẹ́ agbára tọ́nà tí ń ṣe lágbàdá ti bẹ̀rẹ̀. We thank God for His mighty work He's been doing inside this Ẹ̀yin ọmọ program. Ọlọ́run lónìí, Children of God, today, mo fẹ́ kó pe àwọn ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀. I want you to call your friends, your relatives, your Nítorí family members. agbára Ọlọ́run yóò rìn lónìí. But the power of God is going to move. Nítorí pé èní gangan lẹ́ ń mọ̀ pé Ọlọ́run ni Ọlọ́run. It is today you know that God is God. Nítorí pé àwọn àṣírí kankan máa tú lónìí. Because every hidden secret shall be Àwọn ṣe opened. agbára abẹ̀sẹ̀ ìṣẹ̀lẹ̀. The mighty work started appearing. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory to God in the Hallelujah. highest. Mo ní ògo ni fún Ọlọ́run lókè I ọ̀run. said glory to God in the Hallelujah. highest.
àṣálẹ̀ máa jẹ́ àṣálẹ̀ tó lágbára gan. Tonight shall be a powerful night. àṣálẹ̀ tó máa lágbára ní àṣálẹ̀ òní. Shall be a powerful night. kí gbogbo èèyàn kó máa tẹ́tí sílẹ̀ kó máa bá wa And let kọ́. everybody pay attention. ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. ẹ ká sáré lọ sínú ọ̀rọ̀ náà. Let us go into the word of ká God. tó bẹ̀rẹ̀ àdúrà wa ní wákàtí. Before we start our prayer, ní àná yesterday, a ka ọ̀rọ̀ náà Mark 3:27. we read the word of God, Mark 3:27. bíbélì wípé The Bible says ta ló lè wọlé ọkùnrin alágbára lọ that who can enter into a strong man's house tó lè kó ní ẹrù and spoil his bí goods, kò ṣe pé ó kọ́kọ́ di ọkùnrin alágbára náà except you will bind that strong àwa man, kò ní ẹrù lọ. then now spoil his goods. ṣùgbọ́n lónìí Today, mo sọ fún wa lánàá I told us yesterday wípé kò rọrùn láti lọ gba nǹkan that it's not easy to collect goods. kẹgbà kan lọ́wọ́ alágbára To collect goods from the bí kò ní strong bí ẹ̀kọ́ man. di alágbára náà kẹtọ́ gbà kan náà. First of all, you first of all bind that strong tíìmù wa man. lọ́dún yìí Our cover for this year, gbígbà padà recovering kò ṣo tó rọrùn is not easy. láti gbà padà To recover them back kò ṣo tí a lè máa fẹnu sọ lásán is not something you say with your o mouth. gbọ́dọ̀ fi ipá sí. You must apply force. bíbélì wípé The Bible says, láti bá Jòhánù Báptísì after from the day of John the ní Baptist àkókò yìí until now, ìjọba náà ti di àfagbára the kingdom of God suffered àwọn violence, alágbára ènìyàn ló fi ipá bá and the violent one taken it wo by ipá náà force. fi gbà ó Now we're going to use force to recover má gbàgbé everything. o Don't ìgbà tá forget bẹ̀rẹ̀ when we start. praise the Lord. Hallelujah. prophecy ọdún yìí sọ fún wa wípé The prophecy of this year told wọ́n ní us ire máa pọ̀ gan ìyanu máa pọ̀ gan there will be a lot of blessing and tó bẹ́ẹ̀ wonder. jẹ́ tó máa ṣọ̀ sílẹ̀ rẹ̀ Even to the extent it will be wasting on the ṣùgbọ́n floor. wá kò fọmọ Ọlọ́run láti gba ohun tó jẹ́ tiwọn Now it's not late for the children of God to collect their own. so nítorí ìdí ẹni ẹ̀ṣẹ̀ lẹ́fà kọ́kọ́ yìí fún Because of the reason without wasting à our ń lọ time, sójú iṣẹ́ báyìí we are going to the main work. lẹ́ẹ̀kan sí ògo ní fọlọ́ lókè ọ̀run Hallelujah. lẹ́ẹ̀kan sí ògo ní forúkọ yín lókè ọ̀run Hallelujah. lẹ́ẹ̀kan sí ògo ní forúkọ yín lókè ọ̀run Hallelujah. níbikíbi tó bá wà Wherever you are, praise the Lord. and you will Hallelujah. Isaiah 14 verse 17. Isaiah chapter 14 verse 17. ẹ̀yẹ́ ká lọ gbọ́ ntọ́nà sọ́mẹ̀ Let us listen to ní what God kíákíá says. Isaiah 14 verse 17. Isaiah 14, ẹni 17. tó bá ní etí kó gbọ́n tí ẹ̀mí sọ. He that have ears, let him hear what the mo ní Spirit pé is ẹni tó saying. bá ní etí kó gbọ́n tí ẹ̀mí sọ. I say, he that have ears, let him hear what the Spirit is saying. aha kí ni ọ̀rọ̀ náà sọ. tí ó sọ ayé dàbí aginjù ẹjọ́ ètò bẹ́ẹ̀ tọrọ yẹn bẹ̀rẹ̀. tí ó sọ ayé dàbí aginjù Òkùnkùn èṣù sọyé di aginjù. The devil made this world a wilderness aha tí ó sì pa ìlú rẹ̀ run ó pa ìlú rẹ̀ run ó di méjì. and destroyed the city thereof too. tí kò dá àwọn òǹdè rẹ̀ sílẹ̀ láti lọ ilé kò kí ń dá àwọn ní èsè láti jẹ́ kí wọ́n lọlé. He never that not open the house of his prisoner. èṣù ò kí ń fìyàn sílẹ̀ kókò lọ bẹ́ẹ̀. Devil will not release someone like that to go. so nítorí ìdí èyí Because of this reason, èmi àti ẹ gbọ́dọ̀ múra. you and I must be serious. amen. Amen. kò ń dá àwọn ní èsè láti jẹ́ kí wọ́n lọlé. He will never release his ó captive to sọ go. ayé ìdí aginjù And ayé. he made this world a terrible ẹ̀yin ọmọ wilderness. Ọlọ́run Children of God, ó mọ nǹkan tó ń pè ní aginjù. do you know the meaning of wilderness? èṣù sọ ayé èèyàn dà bẹ́ẹ̀. That devil turn your life into ṣé wàá wilderness. máa wò kí ọ̀tá bá yẹ̀ jẹ́ lọ́dún yìí ni. Will you allow the devil to ṣé destroy wàá máa your wò life kí this year? ọ̀tá sọ èdè ìdàkudà. Will you allow the enemy to make your life torí ẹ̀ miserable? a gbọ́dọ̀ gbà pẹ̀lú ipá ní ọdún yìí ni. For this reason, we must take it by force this year. ademari ti wá gbà padà lókè. Oh. gbàdúrà ní kẹ́kẹ́ báyìí. Pray this prayer fast. sọ pé Olúwa Say, oh Lord, jẹ́ kí n rí ẹ ní àṣálẹ́ yìí. let me see you tonight. mo fẹ́ rí ẹ pẹ̀lú ọwọ́ agbára. I want to see you with your mighty ó yá hand. sọ di àdúrà lórúkọ Ní Jésù. orúkọ Jésù. mo fẹ́ rí ẹ lọ́dún. Olúwa. Mo fẹ́ mo fẹ́ rí ẹ tó fi agbára. I want to see the mighty of mo your fẹ́ rí power. wà láyé rẹ I want to láṣálẹ́. see your presence ó tonight. yẹ máa gbàdúrà rẹ. Olúwa jẹ́ kí n rí ọjà Olúwa jẹ́ kí n rí ọjọ́ Jésù ìṣẹ̀lẹ̀. Olúwa wa Amen. wá sọ fún ọ lẹ́ẹ̀kan sí. We tell the Lord one more time. Olúwa Oh Lord, gbogbo ẹ̀mí àti agbára gbogbo ẹ̀mí Ẹ̀mí àti àti every agbára. spirit and tó power. fẹ́ bá mi dúró ẹ̀mí ní Ó àṣálẹ́. fẹ́ bá mi I want to rí God ọjà to bless you with me lánàá tonight. lórúkọ Jésù. ó yẹ sọ di Ní àdúrà. orúkọ Jésù. Ẹ̀mí máa Olúwa gbogbo ẹ̀mí àti agbára. Ó fẹ́ bá mi rí ọjà. Ní ọdún yìí ó yà jóná lánàá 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 Jésù jóná. Olúwa wa Amen. ẹnìkan máa pariwo nísìn.
Someone will shout. wá pariwo wá sọ fún You Ọlọ́run. will shout and tell the Lord. Sọ pé gbogbo ogun àìtẹ́gbẹ́ Gbogbo ìtẹ́gbẹ́. Every battle that will not allow me to the level kò with kí my n ṣe body. tèmi lọ́dún Kò yìí. kí n ṣe tèmi lọ́dún. Lánà padà. Lánà padà. Àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mọ́. Gbogbo ìtẹ́gbẹ́. Kò ṣe tèmi nínú ọdún 2020. Ó yẹ lánà. Gbogbo ìtẹ́gbẹ́. Ó yẹ lánà. Lánà. Jésù Olúwa. Amen. Sọ pé gbogbo agbára àìsàn Gbogbo agbára ìsìn. Every power of sickness tí òkùnkùn fẹ́ lò láti gbẹ̀mí mi lọ. Tí òkùnkùn that fẹ́ is lò going to collect my life. Máa ka poli máa sàtẹ̀lẹ̀. Ẹnìkan bẹ ní ìbàyìí. There's somebody here. Ó ń gbọ́ mi lọ́wọ́ báyìí. You are listening to me Mo right. kí ẹ kó rere. I congratulate you. Wọ́n fẹ́ ju ẹ lọ́fà àìsàn. They want to fire you out of Tó sickness dẹ̀ máa gbẹ̀mí ẹ lọ ní ọdún yìí. to the extent it will kill you Jọ̀wọ́ this níbikíbi year. tó bá wà. Wherever you Tó bá ń are, gbọ́ mi gbàdúrà yìí. as you are listening to me pray, Gbogbo agbára àìsàn. Gbogbo agbára ìsìn. every power of sickness Tó kò fẹ́ lọ láti gbẹ̀mí mi lọ Tí lọ́dún. òkùnkùn that fẹ́ is lò the láti to gbẹ̀mí mi take my lọ́dún. soul. Lánà. That's Àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mọ́. Gbogbo agbára ìsìn. Tí òkùnkùn fẹ́ lò láti gbẹ̀mí mi Jésù Olúwa. Jesus' name, my Lord. Ìkọ̀kan ṣẹlẹ̀ lọ́wọ́. Something is happening right now. Obìnrin kan faraya báyìí. One woman is more aggressive. Mo rí obìnrin kan gbàdúrà báyìí. I can see that one woman is praying right Mo rí now. pé ó fara sí àdúrà yìí. That she really put all her concentration in the prayer. Sọ fún Ọlọ́run. Tell the Lord. Gbogbo okùn tó so mí pọ̀. Gbogbo òkùnkùn tó so mí pọ̀. Every rope that tied me, Tó so mí pọ̀ mọ́ àṣetì lọ́dún yìí. Tí ó so mí pọ̀ máa ṣe tì lọ́dún. every cord that tied me with impossibility. Gbogbo okùn tó so mí pọ̀ mọ́ ẹ̀mí àṣetì lọ́dún yìí. Gbogbo òkùnkùn tó so mí pọ̀ máa ṣe tì Every lọ́dún. cord that tied me with the spirit Iná of já. Iná jẹ́ Àdúrà. orúkọ Jésù. Ẹ̀mí mọ́. Gbogbo òkùnkùn tó so mí pọ̀ máa ṣe tì nínú ọdún 2020. Iná já. Iná já. rope of Satan Tó so mí pọ̀ mọ́ àṣetì that tied me with impossibility this year. Iná já. How will you take it out of my life? Já. Iná já. Iná já. Iná já. Sábẹ̀. Jésù Olúwa. Níbi tó bá wà, wá sọ fún Ọlọ́run báyìí. Whenever you are, tell the Sọ pé Lord. ilé mi. Ilé mi. Say my house. Ilé mi. My house. Kò sí fún ẹkún kíkorò lọ́dún. Kò sí fún ẹkún kíkorò It's lọ́dún. not meant for Peter cry this Jọ year. tọkọtìyàwó yẹn sọ bẹ́ẹ̀ bí o ṣe ń gbọ́ mi. Let the couple say so as I'm saying Sọ it. bẹ́ẹ̀ lẹ́ẹ̀méje. Say it 7 Pé times. ilé mi. Ilé mi. Kò sí fún ẹkún kíkorò Kò lọ́dún. sí It's fún not ẹkún for Peter kíkorò lọ́dún. Ìyá cry. sọ lẹ́ẹ̀méje bẹ́ẹ̀. Ilé ìtàgé. Sọ Ẹ̀mí mọ́. lẹ́ẹ̀méje. Ilé mi. Kò sí fún ẹkún kíkorò lọ́dún yìí. Ilé mi. Kò sí fún ẹkún kíkorò lọ́dún yìí. Ilé mi. Kò sí fún ẹkún kíkorò lọ́dún yìí. Ilé mi. Kò sí fún ẹkún kíkorò lọ́dún yìí. Ilé mi. Kò sí fún ẹkún kíkorò lọ́dún yìí. Ilé mi. Kò sí fún ẹkún kíkorò lọ́dún yìí. Ilé mi. Kò sí fún ẹkún kíkorò lọ́dún yìí. Lórúkọ Àṣẹ kọrí ẹ̀ bẹ́ẹ̀. Amen. Gbàdúrà ẹ̀. Pray this prayer. Sọ pé gbogbo bàtà ọ̀fọ̀. Gbogbo bàtà ọ̀fọ̀ Every shoe of mourning Tí a kó jọ pọ̀. tí a ti kójọ pọ̀. that was gathered together, Tí a fẹ́ bọ́ sí ẹnu ọ̀nà mi lọ́dún. Tí a fẹ́ bọ́ sí ẹ̀gbọ́n mi and they lọ́dún. want to offer it in front of my door this year. Ìwọ ọkùnrin àti obìnrin tó ń gbọ́ mi. You that man and woman that is listening Ọ̀tá to fẹ́ me. gbọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu rẹ lọ́dún. The enemy want to off the shoe of mourning in your door, Nǹkan tó dáa dẹ̀ náà fẹ́ mú lọ nínú ilé yẹn. and they want to take what is good in that family. Ìkọ̀kan ti ṣẹlẹ̀ sí ẹrí wọ́n ti pa
gẹ́gẹ́ bí olúwa yẹn sọ fún mi. As the Lord is wọ́n ti telling me mú right ẹ̀mí now, ẹnìkan lọ nínú ilé yín they have taken láàárín ìdílé yẹn. one person out of that family. wọ́n lè fẹ́ tún fẹ́ mú kejì lọ́ba. And they want to take another one. kò ní dá kó jẹ máa wòran. And it will not be good for you to be looking. bíbélì kí nítorí ìlànà náà ṣe farahàn. The Bible says because of this thing, the Wọ́n lè Son pa of gbogbo God ṣẹ́ẹ̀ṣì manifest to destroy gbogbo bàtà ọ̀fọ̀ every shoe of money tí a kójọ pọ̀ that was gathered together. tí a fẹ́ bọ́ sí ẹnànà ilé mi. That they want to lálẹ́ àdúrà. Gbogbo bàtà ọ̀pọ̀ ìjà àkójọpọ̀ tí a bá bọ́ sí ẹ̀nà ìrẹ́lẹ̀ lọ́dún yìí. Lọ́nà, Jọ́nà, lánà, Jọ́nà, lánà, Jọ́nà, lánà, Jọ́nà, lánà, Jọ́nà, lánà, Jọ́nà, lánà, Jésù Jọ́nà. Olúwa sọ pé gbogbo àsọtẹ́lẹ̀ ikú òjijì Gbogbo àsọtẹ́lẹ̀ ikú òjijì. every prophecy of sudden death. tí ó fẹ́ jà lórí ilé mi Tí ó lọ́dún. fẹ́ jà lórí ilé mi lọ́dún I yìí. want to fight upon my family this year. lálẹ́ àdúrà. Gbogbo àsọtẹ́lẹ̀ ikú òjijì. In Jesus' name, my Lord. Gbàdúrà yìí. Pray this prayer. Àṣekọ̀ tún ní síbẹ̀. One secret Sọ pé and gbogbo olókìní. Gbogbo olókìní. every evil cat, Sọ pé gbogbo kìnìún. Gbogbo kìnìún. every lion, Sọ pé gbogbo àkekèé. Gbogbo every àkekèé. scorpion tí a rán níṣẹ́ sí ìdílé mi lọ́dún. that will send us into my family this year. lánàá àdúrà. Gbogbo olókìní. Gbogbo kìnìún. Gbogbo àkekèé tí a rán sí ìdílé mi lọ́dún yìí. Yóò láyà. Papọ̀, Jọ́nà, papọ̀, lọ́nà, papọ̀, Jọ́nà, jásọ̀, lọ́nà. Sọ pé gbogbo ìránṣẹ́ ikú. Gbogbo ìránṣẹ́ ikú. Messenger of death tí a rán níṣẹ́ sí ìdílé mi. Tí a rán níṣẹ́ sí ìdílé that mi. was sent to my family. Àṣekọ̀ ti tú. One secret I've exposed. Ẹ wo ìdílé kan tí mò ń wò. Look at that family I'm seeing right Ọ̀tá now. ti ránṣẹ́ ìránṣẹ́ ikú sínú ilé yẹn. The enemy have sent messenger of death to that home. Báyìí lolúwa wí. Thus says the Lord. Ẹ jọ̀wọ́ ẹ gbàdúrà yìí dáadáa. Please pray this prayer very well. Ìránṣẹ́ ikú yẹn ń kọ̀kùn lọ́wọ́. The messenger of death is knocking at the Arábìnrin door. fẹ́ mú ẹ̀kọ́ ẹ lọ. Whom I want to take Kò your ní jẹ́ kó husband di away. opó. It will not be good for you to Sọ be a fún widow. Ọlọ́run. Tell the Gbogbo Lord. ìránṣẹ́ ikú o. Gbogbo ìránṣẹ́ ikú. Every messenger of Tí a death rán níṣẹ́ sí ìdílé mi. Tí a rán níṣẹ́ sí ìdílé mi lọ́dún yìí. Ó lè ríṣẹ́. Lánàá padà. Gbogbo ìránṣẹ́ ikú o. Èyí tí a rán níṣẹ́ sí ìdílé mi lọ́dún yìí. Yóò ayé lẹ́yìn ó lè ríṣẹ́. Lọ́nà, Jọ́nà, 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 Jésù Olúwa. Ẹgbàá méjì àkókò mi ti lọ. My time is gone. Sọ fún Ọlọ́run. Tell the Lord. Sọ pé ogun alẹ́ ni má jẹ́ yìí. Ogun alẹ́ ni má jẹ́ yìí. Every battle of your pursuer Látọdún tó kọjá. Láti ọdún tó was kọjá. last year. Ọdún yìí ò lè ríṣẹ́. Ọdún yìí ò lè Not to say ríṣẹ́. this year. Lánàá. Lánàá. Ó yá àdúrà. Ní orúkọ Jésù. Ojú ogun alẹ́ ni má jẹ́ yìí. Láti ọdún tó kọjá. Lọ́dún yìí ò lè ríṣẹ́. Lọ́nà, Jọ́nà, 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 Jésù Jọ́nà, Olúwa. Jọ́nà. Àkókò ti tó. Time has come. Àkókò ti tó. Time has come. Olódùmarè ti farahàn. Almighty have appeared. Iṣẹ́ agbára fẹ́ bẹ̀rẹ̀. Mighty work wants to start. Ìwọ tó ń tẹ́tíṣẹ́ tó ń gbọ́ mi. For those who are listening to me, Ìwọ tó ń wo mi lórí òkè òkun. you are watching me abroad, Ìwọ tó ń wo mi nílùú Nàìjíríà. you watching me in Nigeria. Mo kí ẹ kórìíre. I congratulate you. Iṣẹ́ agbára fẹ́ ṣẹlẹ̀ ayé Mighty rẹ̀. work wants to happen in your life. Gbogbo ọ̀fà burúkú Every terrible arrow, tí wọ́n ti jù sí nílé yẹn. fire into that family. Mo fi náà lè jáde. By fire. Aha, àṣírí tú. Secret have exposed. Gbogbo ẹ̀mí wèrè àti àṣẹ. Every spirit of insanity and madness, Ní tí wọ́n ti jù sí ara arákùnrin. fire into that man's life. Ó yá jáde. Mo sọ tẹ́lẹ̀. I prophesy. Ọ̀nà tó máa gbà tó máa fi là lọ́dún. The way to make you to prosper this year. Ọlọ́run mú ẹnìyàn àjò yẹn. Make you to embark on that journey. Listening.
ìbùkún tá ti pèrè sílẹ̀ fún wa àti ìdílé The rẹ̀. blessing is there for you and your family. Lọ́dún yìí, This year. lórúkọ Jésù, In the name of Jesus. kò ní ti tẹ́lẹ̀ òmíràn. Be another man's Ọ̀sán soul. tẹ́lẹ̀, I prophesy. ó yẹ táwọn ìsíwájú. Stretch your hand. Gba ìbùkún tọjọ́ yìí. Receive today's Gbogbo blessing. tó ń wá, ó yà àgbẹ̀ sí máa Receive yá. your blessing. Gbogbo tọkọ yẹn fẹ́ lọ́dún. All your heart desire. Tó fẹ́ kọ́lọ́ tó ṣe. Like what God to do for you. Iná Ọlọ́run dá ẹ lóhùn. Àṣẹ́gun yẹn. Ó ti rí bẹ́ẹ̀. I come out with deliverance. With the blood of Blood of Jesus. Jesus. Thank you, Father. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. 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 Jesus' name. Fire. Àti parí fani, We have ended that ó tún dọ̀la. till tomorrow. Àti parí dé náà. We have finished the night. Pàdé mi síbí lọ́la. Meet me tomorrow. Má gbàgbé o. Don't forget. Má gbàgbé o. Don't forget Láti gbà padà. to recover it Ìpanu. by force. God bless you. Amen. Amen.